Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni o? Èní lọ́jọ́ ìbí Àlàbí Moshood. Àṣé Ọláwálé, òun náà ni Ọláwálé Abíọ́lá ni o. Èní lọ́jọ́ ìbí rẹ̀ o. Ọmọ Àlàbí, ó ti ṣọdún ìní ó ṣe tẹ̀mí tòwó tọmọ àìkú tí ń jẹ́ baálé ọ̀rọ̀ lágbára Elédùmarè ọba táírọ̀. Tìbọ́dọọdún ni sápó ń rúwé, ọdọọdún lè rù wá wà, ọmọ ọbẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣu. Ìran àtẹ́lẹsẹ̀ amọ́bẹ̀ náà wò, ẹni bá ní ọmọ lọ lù ní dé bá ń lé. Ó ti ṣọdún ìní ó ṣe tẹ̀mí lágbára Elédùmarè. Wá jẹ́ rílé bàbá rẹ̀. Ìwọ lọmọ fèsì ọmọ arékúnjó. Ọ̀jẹ̀ dákun bá mi gbẹ́kù mi. Sàlẹ̀ ọ̀kẹ́kẹ́ ni ọmọ aríyìn kẹ́bìnrin ọmọ àṣàlẹ̀ gẹ́gẹ́ bí ẹni ò láyà lé. Ó máa rìn lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹgbẹ́ ògbà ọkọ̀ rògbì ló fi ń ṣe. Ìwọ ni ọmọ olódò ọba, ọmọ atẹ́yìn bọlá, ọmọ atẹ́yìn bọ̀rẹ̀. Ìwọ tí ò ní lẹ̀kùn bẹ́ẹ̀ la ò ní kọ́kọ́rọ́, ẹ̀rú wẹrẹ lọ́ fi ń délé bàbá rẹ̀. Ìwọ ọmọ akáwó ṣọwọ́, ìwọ ọmọ akábì ìṣọ̀rọ̀, ìwọ tó dídẹrẹ́ pè tẹnu rẹ̀ kákò rògbòtò. Odídẹrẹ́ òòjà mọ bí ikú pépà lọ lé tẹni bọlá ọmọ atẹ́yìn tó ń gbìnrin. Jẹ́ǹkì ọ́ délé ìyá rẹ̀ náà, ìwọ lọmọ tí ọ̀lẹ́lẹ̀ ọmọ onílé ọyẹ́, ọmọ ọlọ́yẹ́ mi ni ọmọ òṣèní wọ̀wọ̀wọ̀ lẹ́sìn òkè. Ọmọ òpòbìpò bí ẹlẹ́mí kawó olóbì sọ̀. Yọ̀yọ̀ mi olóbì mọ́sọ̀ máa ké kúyà ọlá ti lé wá ibi ọlá ti wá lọ lálọ. Ọmọ ojúlarí làásù òdodo, ọmọ àsẹ̀nìdí ní ìwọ́pọ̀. Ọmọ sàṣèyàn nífẹ̀ẹ́ni lẹ́yìn ìbá kò bá sí ilé ìtajà tẹran nífẹ̀ẹ́ni lójú ẹni. Ilé ọmọ múlé kan lé ọmọ múde kòdé, àwọn bàbá yín á sì fọ̀ dẹ̀dẹ̀ kóra wọn gbìngbìngbìn. Ọmọ bẹ́yìn ò fẹ́ ọ níbẹ̀ ọ̀tá bẹ́rẹ́, ọmọ ẹni afẹ́ ní ga ní jẹrin lójú ẹni. Ọmọ mi wàá gbó wàá tọ́ wàá fowó páwó wàá fèrè kìjòbì, ò ní kún kékeré. Bọ́ ọmọ ọbẹ̀ ni ọ̀bẹ níbẹ̀ ṣùgbọ́n àtẹ́lẹsẹ̀ amọ́bẹ̀ náà wò. Ẹni bá ní ọmọ lọ lò ní pé bá lé, ó ti ṣọdún ní o, ó ṣe tẹ̀mí lágbára Elédùmarè bàbá. Happy birthday Àlàbí Moshood.